Tomorrow will be Netiquette. Big brother life. Tomorrow, big brother life. Big B life. Ladies and gentlemen, the 11th edition of my lab. Pastor, you know, titi la won. Oli inu ijo le mi. Igba ti Oluwa gbe yin sa. Nazago. Ori arin ka lo ka yin mo. Erin ka sa. So ti yeyin. Erin ka. Adi to arin ka ti pe. Owo yin lo wa. Sugbon emi nigba ti a pe mi sinu kulu pelu apoti ore. Owo te n wa kiri yen on la wa fi saye. So ti yeyin bayi. Kabiyesi. So yeyin bayi. So en ti lati so fun pe Olorun ti gba fun yin ko yen. No, I don't. Ele Daniel ni na bo oju le ba pa e ta gba bo ori je fun so o sa danu prologue mi ma lu e si prologue bere fun ni kan se prologue ki bere fun le ba le mi po bere fun wa ko le ba fun ni alo dialogue mi ba ni that's what ba dialogue prologue ma pon prologue anya je ko ma ba bi wo ko sa won fans ni ba fun ni alo ma to bi e Woli na ma so tai pe. Kari ka ma paye. Kari ka ma paye. Ya imo to je be. Ma fun ni. Ma synchronizing. Ma fun ni Oraja Sativa. Eh? Ku lo so. E wa e je daruko. Mo lo pa ti come school. Botanical ni mu kini e. Give me ni ko pa ti come school enter. Ni ma fun ni da ko ti le do. Eh? Eh. Gentlemen and ladies, tomorrow it's gonna happen like that. Oh, yeah. Oh, yeah. Oh, yeah.